Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alaafia Olorun oba to pe niye ko ma ba gbogbo musulumi musulumo te lanfani lati ma gbo hun yi odun baba ni laye kayo kajo ka gba gbogbo pe pada Olorun oba ala ohun to boju mu koko ni ba se nki gbogbo musulumi musulumo ku ayeye odun ijira 1446 AH nile eko agba alalu barika ni Darul Irshad Hijrah of Nigeria gbogbo loriire on la npe sibi ayeye itagbangba annual ijira fiesta lojo Sunday 21st July 2024 bere laago meson owuro ninu ogba daru loride number 31B Moshalasi Street Bale Bus Stop Sarigomo Lagos State Chief Host Olugbalejo Agba Fadila to Sheikh Alhaj Ibrahim Muhammadu Sa'id Olawumi Baba Lorile Host Fadila to Sheikh Adam Sunusi Annamaji Babalagbede akori wa si todun yi ni qualities of righteous student ami ta fin da won omo san san omo ninu omo akeko lecturer Fadila to Sheikh le Islam Alhaj Ahmad Rufai Abdullah Isalati Sirul Ajidadi eje awon enire special guest Fadila to Sheikh Alhaj Muhammadu Taufik Olanipekun Eleshin Ogo ati Fadila to Sheikh Alhaj Abibuloy Inyoda Young Sheikh Etuyaya Etuyaya e ma bo kajo yayo odun odun ayabo fun gbogbo wa